ajayi olugode ona la wa yi e ti ri opolopo awon foran eleyi ti a fi sita lataro eleyi to nje ka mo nkan to sele ni ita bale o le sile olugode ile ibadan eni to so wipe ohun lo ko awon iran wu pada wo ile ibadan iye ti senti mo abo olugode maga ji tesi mi na la nwo ti won jade lati nu leyi ibi ti won ti lo da awon olopa ta ma lo gege mo se ba kini o nbo bale o ye sile olugode nigba ti ori pe depo ni odun 1851 ni le ibadan ohun na ni ẹni tó pín oyè ìbàdàn sí ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àkọ́kọ́ ń bẹ̀ ó ní kí igun olùbàdàn ó wà ẹlẹ́ẹ̀kejì òun náà ni igun ti ọ̀tún ẹlẹ́ẹ̀kẹta baálé oyè sílé olúgbòde nílẹ̀ ìbàdàn ó lẹ́ni àkọ́kọ́ tó fààyè lẹ̀ pé kí àwọn obìnrin náà ó máa joyè nílẹ̀ ìbàdàn ìdí rèé tá a fi ní ìyálóde ìyálóde ṣubú ọlá náà sì ni ìyálóde àkọ́kọ́ nílẹ̀ ìbàdàn nílé olúyọ̀lé láti pàṣẹ baálẹ̀ oyè sílé àjàyé olúgbòde náà lélẹ̀ fi wáyé bákan náà lásìkò tá à ń sọ gangan yìí òun náà ni màkàmà olóhùn ti òkúta olóhùn ti òkúta ọba bẹ́ẹ̀rẹ̀ adékọ́lé màkàmà. Olóhùn ti òwú kúta ọba Abdulhamid Adekunle Makama olóhùn ti òwú kúta àwọn náà ni wọ́n jáde gẹ́gẹ́ bí olórí ọba fún gbogbo ìran olóhùn pátápátá ọba Abdulhamid Adekunle Makama olóhùn ti òwú kúta òun náà ló ń dágbére níbi owú ìbàdàn ti ọdún yìí àwọn ọba olówó olówó náà là ń wò yìí tí wọ́n ń jáde láti ààfin baálẹ̀ oyè sílé olúgbòde ajayi ti ilẹ̀ ìbàdàn gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ bọ̀ àti bá dórí oyè ìyálóde igun kẹrin eléyìí ti baálẹ̀ oyè sílé ajayi olúgbòde tó pín oyè ìbàdàn sí nígbà náà nígbà tó gorọ́yè ní 1851 òun náà ni wípé kí á ní ẹni tí ó mọ jẹ adarí fún àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ ọmọ ogun ilẹ̀ ìbàdàn ìdí rèé tá a fi ní oyè sẹ́ríkì látòrí baálẹ̀ oyè sílé olúgbòde ajayi òun náà ni eléyìí ti ṣẹlẹ̀ láàrin 1851 sí 1864 òun náà sì ni baálẹ̀ ajayi oyè sílé olúgbòde ló fi darí ilẹ̀ ìbàdàn gẹ́gẹ́ bí olówó àkọ́kọ́ àti aṣáájú àwọn ọ̀rọ̀ owó nílẹ̀ ìbàdàn àfin baálẹ̀ oyè sílé ajayi olúgbòde òun náà la wà yìí ní ìta baálẹ̀ olúgbòde a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán àti fọ́nrán tá a ti fi síta ẹbọra owó balógun gbogbo ọ̀rọ̀ olówó pátápátá ààrẹ àná lórílẹ̀ nàìjíríà olóyè olúṣẹ́kun matthew òkìkíọlá àrẹ̀mú ọbàṣánjọ àwọn náà wà ń bí wọ́n sì lọ á padà rí fọ́nrán ibi tí bàbá tí wọ́n ti ń bá gbogbo ọ̀ràn òwú àti ọmọ yorùbá á padà rí láfi sí ojú òpó yìí a ti rí àwọn fọ́nrán míì nígbà tí àwọn afrowood tí wọ́n ṣe eré orí ìtàgé tí wọ́n fi ń sọ ìtàn olówó bó tiẹ̀ jẹ́ pé àkókò gbà wọ́n láti parí ìtàn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán gẹ́gẹ́ mo ti wí láti fi sí ìta nígbà tí mọ́gàjì tẹ̀sílímì àti òun náà tí ó bá gbòòràn olóhùn sọ̀rọ̀ ó sì kí àwọn àlejò pàtàkì káàbọ̀ gbogbo eléyìí náà ni a ti fi hàn wá ṣáájú àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ó di orí ètò wa ìpasẹ̀ láṣáálẹ̀ òní láago 9:00 sí 10:00 lórí rédíò yín tó gbajúgbajà nì
32 FM 94.9 Ajakari Kokoa Zubele Bano. Lori eto ta pe ni ipase pelu ololufe yin emi omo yin Olayinka Omo Akorede Mr. Yedun Agba ninu caution kini we ise iwadi lori bi iyanu titi igba na elembe won e ku kale